ẹni tí ò ní whereas mi tètè mọ̀ wípé owó oògùn tí yóò bá fowó ṣe ẹ̀yìn àrò ní gbé. ẹ ṣeun. n tó ṣe mí ni ẹ nípa skill. ẹ ṣeun. so now nísìn ok ká ní àtẹ̀tí wá ní skill báyìí nísìn ká tó ṣe yẹn ẹ jẹ́ kí n kí àwọn tó ti join wa. ibi kí ni mo ti stop lẹ́ẹ̀kan Olúwaṣẹ́gun Sunday CEO Eco Strong Company Limited ọ̀gá wa dáadáa àná ni birthday CEO tiwọn náà Chief Operating Officer wọn náà àti ẹ̀ ń bá wọn jà pé bó lẹ́yìn CEO ilé iṣẹ́ tó ń sponsor fàájì ẹ̀ṣin ó ṣe máa ṣe birthday tí ànígbéríwọlé àtẹ̀níṣe kí ni wọ́n dẹ̀ ti bẹ̀ wá àti bínú. ọpẹ́ ló yẹrúfẹ́ mi fadá nìyẹn àjọ máa ń wà lórí ètò yìí náà ni tó bá jọ sátidé mi àtúntò wà lórí ètò bá a ṣe máa ń ṣe ní àárọ̀ sátọ̀dé kọ́mẹ́dì wa àjọ máa wà ń bẹ̀ ni fadá fún rẹ̀ Adéọ̀jẹ̀ Esther you are welcome thank you very much. wow ẹ̀gbọ́n mi gborí wọlé láti Canada Abídèmí Ọlátòkúnbọ̀ ẹ bá ọ̀rọ̀ ń bọ̀ àwọn náà ń bọ̀ wá sórí ètò very very soon so ẹ fọkàn balẹ̀ tòní òjò tàná òjò tòní. So lónìí we are still speaking about what youth can do to empower themselves. Now ní ìsìn mo ti ní skill báyìí ní ìsìn mo ti lé education àmọ́ kò àsówó tí n fi bẹ̀rẹ̀ bó ní kí n ṣe ṣe ní ìsìn rẹ̀ fún mi láwọn ọ̀rọ̀ motivational speaker pé you can kíní kan kí n bẹ̀rẹ̀ pẹ̀lú kíní kan lóòótọ́ ibìkan lèyìn ó ti bẹ̀rẹ̀ lóòótọ́ o step by step little by little ni yes lóòótọ́ ni omi tètè báyìí ni mo di ṣùgbọ́n ẹ mọ̀ pé ìdíwé bọ́jẹ̀ máa ń pọ́n àwọn ọ̀rọ̀ onígbà míì wọ́n lè ní kinní kan ló ṣẹkẹ ẹlẹ́dẹ̀ kan papọ̀ èyí tó wà realistic ibo láti lè rí access sáwọn fund tábàtì ẹ̀fẹ̀ bẹ̀rẹ̀. mo ti ní skill. mo ti ní skill báyìí nísìn kódà mo ti bẹ̀rẹ̀ nǹkan díẹ̀díẹ̀ torí èmi náà ti gbégbèsè bẹ́ẹ̀ ṣe sọ fún mi báyìí èmi náà ti gbégbèsè mo rí pé okay mo ní skill àgbẹ̀ mo dẹ̀ ní kí lóko entrepreneur ni mi mo lè ṣiṣẹ́ àgbẹ̀ mo ti ń dáko kékeré sẹ́yìn ọ̀dọ̀ wa mo ti ń sin adìyẹ báwo mo ṣe lè rí access grant tí ì ṣe loan tó lè sáré fún mi lọ́rùn àbí kí n sáré. ẹ má bínú ìbéèrè tí mò ń béèrè yẹn tí mo ní ẹjọ́ mo nílò ẹ là wá lọ́yẹ̀ báwo la ṣe lè ní access sí fún láàrin ìṣẹ́jú márùn-ún ẹ mọ̀ pé ìṣẹ́jú márùn-ún ni a ṣe ní sí lórí ètò so bá a ṣe lè ní access sáwọn fọ́ǹdì yìí torí mo ti ní skill báyìí ní ìsìn mo ti ṣe tán mo ti bẹ̀rẹ̀ gan ó ti tọ́dún gangan tí mo ti bẹ̀rẹ̀ ìyàbọ̀ mo ṣe lè ṣe ó yẹ là wá lọ́yẹ̀. especially fún àwa tá a ti ní skill tá a dẹ̀ tiẹ̀ ti ń ṣe bọ̀ táwa náà ti ń forí rọ fúnra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a ti ń forí rọ fúnra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn irú ẹni tó bá ní passion fún agric báyìí tó ní passion agric mo fẹ́ ṣe wọ́n ní orí la fi ń mẹ́ran láwo o lè pé ẹnìkan ṣe kinní kan kò bọ́ lọ sí post office every federal post office tó wà ní gbogbo state pátápátá lọ sí NISA microfinance bank ibẹ̀ ni microfinance bank yẹn wà every post office ló wà. wọ́n náà máa ń fáwọn àgbẹ̀ lówó. àgbẹ̀ ní ayé wọn they deal with farmers. That's their calling. I don't know what to say, but to say that's their calling. Fine, you might not be lucky, but you can be lucky, especially tó bá rí pé nǹkan tó ń sọ ó wà realistic. ẹ̀yin ara léṣe ń dé wọ́n ní ká lọ sí NISA microfinance bank ó wà ní gbogbo tó ń jẹ́ post office federal post office ní Nàìjíríà ló wà pátá ẹgbàbẹ lọ ẹni tó bá jẹ́ entrepreneur mò ń ṣe gbá mò ń ṣàwo oní skill kan oní talent kan tó dẹ̀ ti ń sọdọ́ tó dẹ̀ ti ń fún ẹ ní kọ́bọ̀ díẹ̀díẹ̀ lọ sí Tony Elumelu Foundation. ìyẹn ni ká lọ Google yẹn àbí. ẹ lọ sí orí Google Ọlọ́run ṣe gbogbo ó tó ti da ayélujára ẹ bọ́ síbẹ̀ just type Tony Elumelu Foundation ó máa gbé wá fún wa ẹ jẹ́ ká follow ẹ̀ we can be lucky. Information is power. Ẹlòmíà sọ wípé kíní kan àṣàǹṣe láti ọjọ́ jọ̀ṣọ́wọ́ gan ṣé òun ń béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan. wàláì bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí mo sì gọ̀gú ẹ lóòótọ́. ẹ bá ń bẹ̀ ẹ́ kì í ṣe rọ ọ̀rọ̀ mi ò làwọn fẹ́ sọ tá a parọ́. ẹ bá ń bẹ̀ ẹ́ wọ́n náà fẹ́ ṣe ẹ̀dúró wọ́n náà fẹ́ ṣe tefconnect.com
wọ́n náà fẹ́ ṣe grant fáwọn èèyàn. lọ́wọ́ báyìí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí àwọn grant yẹn ẹni tán bá ti mú yóò gba $5,000. ẹ̀dùn ẹjọ́ mi ìfẹ́ fàbù. òdú ni Tolú Elúmelu kò ṣe àìmọ̀fọ́lókò kò ṣe ẹbẹ̀rẹ̀ kì í ṣọ̀rọ̀ ọdún 10 èèyàn 1,000 ní lọ́dọọdún $5,000 ni. $5,000 láì gbé láì fà bẹ́ẹ̀ ni láì ṣe pé. n tá a gbé tá a fà ní weak skill tá a ní tá a lè defend kì í ṣe pé àgbé àfà àgbélé àfà tó ní skill bẹ́ẹ̀ ni ìkan tún wà náà tí mo fẹ́ kẹ́ ẹ lọ Google search ìyẹn náà ò ní pẹ́ close bọ̀dá ẹgbọ́n tó bá wà ní Ìbàdàn especially àwọn tó wà ní Ẹgbẹ́dá gbogbo àwọn tó ṣà wà ní jurisdiction bọ̀dá bet naija yìí sorry naira bet bẹ́ẹ̀ ni àwọn Ẹgbẹ́dá ọ̀nàrà nìyẹn. Ẹgbẹ́dá ọ̀nàrà àwọn náà ń ṣe grant báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó fi empower àwọn as pé òun jẹ́ rep honourable federal honourable. nígbà tí ì rí ilé gbọ́. yes tẹ bá tún gbọ́ ẹ tẹ̀ síbẹ̀ Akin Alabi grant ẹ máa rí Ẹgbẹ́dá ọ̀nàrà youth. so youth dẹ̀ ni. ìyún ni pé àwọn kan ti wà tá a lè fi empower ara wa. bẹ́ẹ̀ ni information is power if you are not informed you are deformed. jẹ́ kí n dojú ọjà náà eléyìí mú mi mọ́lẹ̀ sá. bàbá Jamiu mọ́gàjì bẹ́ẹ̀ ni bàbá ibo lẹ́ ń lọ báyìí. lẹ́bù tẹ̀mí mà ti yàtọ̀ Eco Strong Company Limited ni mo máa ń lọ. kí nìkan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. sórí àwọn tó máa ń ṣe real estate wọ́n fẹ́ ra lé talé wọ́n fẹ́ ra lẹ̀ talẹ̀ forex investment and training project investment scheme àti business management àwọn lẹ́ lọ bá ń bẹ̀ wọ́n kọ́ yín gbogbo ẹ̀. lóòótọ́ bẹ́ẹ̀ ni o mo ṣe ń dán báyìí ní ìsìn ibo làdírẹ́sì wọn wá wà. lọ sí suite 12 ní SAFCC building lẹ́gbẹ̀ẹ́ Samsung complex lẹ́kọ̀ọ́ tẹ̀dọ̀ ìyọlọ́bẹ̀ dùgbẹ̀ nìbàdàn tí a ní àyín ibo làwọn lè pè wọ́n sí. wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08088428360 ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára WhatsApp 08060035111 ó ti yẹ yín báyẹn Eco Strong Company Limited commitment to service with integrity. ẹ káàbọ̀ padà ẹ ṣeun Mr. Bámidélé Fẹ́rànmi in fact bẹ́ẹ̀ ṣe wá sórí ètò lónìí so gbọ́dọ̀ tá a bá fẹ́ pè wọ́n tá a bá fẹ́ pè wọlé sórí ètò ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 070-1309-4048 070-1309-4048 wáyé pé outside Nigeria lè ti fẹ́ pè ẹ ṣáà fi +234 sí lẹ́yìn kẹwàá yóò do iwájú ẹ kúrò àwa di +23470-1309-4048 so ẹ pè wọlé tẹ bá ní béèrè tẹ bá ní fún àlejò wa ẹ jọ̀ọ́ ẹ pè wọlé kí ẹ béèrè thank you very much ẹnikẹ́ni kẹ́ tó máa lọ ní nǹkan tẹ́lẹ̀ fẹ́. nǹkan tó fẹ́ fi kún ni pé a máa sọ wípé gọ́ọ̀mẹ̀ntì ẹ má jà tanra wa Nàìjíríà tá a wà yìí gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n rí tiwa rò àwa ni ká rí tara wa rò tí wọ́n bá ti create iṣẹ́ fún wa ẹ jẹ́ á create ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbí ìwọ tó bá ná òbí tó níṣẹ́ ọwọ́ kan tó ń ṣe fojú sí mẹ́rin nítorí pé àwọn tí òbí ẹ̀ ń lò tó ó mọ̀ fún wọn lówó bó ṣe kọ́bọ̀kọ́bọ̀ ó mọ̀ fún wọn fojú sí tó o bá ti mọ̀ ó ti dọ̀gá already torí bàbá ò ní kò ní kó wá kọ́ṣẹ́ kó mọ̀ tẹ̀ ọ́ gàràgàrà mọ́ yóò kàn ra ó kàn rí pé before you know it tọ́ba wọ́n ní owó tábàdẹ́ fi hàn ọmọ wọ́n ní máa ń parun mọ́ ni òṣà tábà ti fi hàn mọ́ ó máa ń parun ni àwa òbí náà ẹ já máa fi hàn àwọn ọmọ yẹn ọmọ tẹ́ bá ti rí pé ó like his skill ó ṣà like ẹ máa mú lọ díẹ̀díẹ̀ ẹ jú mọ́ wò ẹ ní kọ́kọ́ fowó bẹ̀rẹ̀ fún tó bá ti wọ secondary school ẹ ní fowó bẹ̀rẹ̀ fún tó bá ti wọ higher institution ẹ ní fowó bẹ̀rẹ̀ fún tó bá ti ń jáde ẹ máa try láti compensate ẹ ọmọ yẹn á rí pé àṣekínní ilé fún mi lówó á bẹ̀rẹ̀ sí ronú critical thinking á mọ̀ pé how can I make this business real business this work that my dad is a carpenter my dad is this how can I make it and let me tell you one thing wọ́n máa sọ wípé jack of all trades matter of irọ́ ni o no skill is waste tí n bá ẹbẹ̀ lọ́wọ́ ẹni tó já tọkùn wá ń bì kàn sọ adúrú tí mo máa ṣe ẹ̀rọ olóhùn báyìí I'm a multi-instrumentalist. òun náà lọ́jọ́ pé wá sórí ètò. I'm into welding and fabrication. ìyẹn níṣẹ́ bàbá mi tí mo fojú kó tó táwa ti wá fi education kún. Welding and fabrication àti all forms of aluminium we supply all kinds of steel all kinds of iron and distance ìwúlẹ̀ yìí ṣe kíní. ẹja gbà pé ìpè kan ti ń wọlé
ẹ já sáré gba ìpè. Hello. Hello. Ẹ kálẹ́ o. Ẹ ṣeun sà. Àmì o. Sá kí lẹ sọ? Ó ti já. Ok, ẹ ṣeun tẹkù wọlé Mr. Ahmed, ẹ ṣe. Thank you very much. So bí mo ṣe ń sọ lọ bí mo ṣe ń sọ lọ ní tó bá ti fojú tó yẹn o ti mọ̀ nìyẹn. Mo ń ṣe fish farming. I'm a fish farmer. I'm into poultry. I'm into piggery. I'm into animal husbandry. Ẹ máa ní kí n mú mi animal husbandry. Gbogbo àwọn èmi làwọn sheep goat àgùntàn yìí. Animal husbandry làwọn ti ẹ̀wọ̀n pè. Àbí o ní tẹ́ bá dé ẹ̀kúlé mi ẹ̀ bá àwọn àgbò àwọn àgùntàn tí wọ́n ń ṣeré páńbẹ̀. Ẹ̀yin nìkan náà. Èyí ò ṣe kí ní kẹ́ ẹ tó mọ̀ gbogbo àwọn skill yìí time gbà tí wọ́n bá wa mátà tábà ní ò mátà kò mátà tó bá dé time tó mátà nǹkan time gbà tó bá mátà yẹn àwọn dàgbà tí yóò ṣoògùn owó ni àkọ́kọ́ máa wá kékèké tó bá yá ábùm lójijì ẹnìkan máa nídìí nǹkan kan tó rò pé nídìí kankan tó máa connect ẹ̀mẹ́nìkan tó nídìí kankan bí tí ó ṣe dáanu. Ẹ ṣeun tábàdé ọmọ sọlọ báyìí kódà ilẹ̀ àṣùlẹ̀ àmọ́ mo lérò pé gbogbo àtàwọn ńlẹ́ láti gbádùn àlejò tá a gbé wá lónìí. So we have listed some things that youth can use to empower themselves, their future, láti má jẹ́ kán wà dependent mọ́. So tó bá ti ń jẹ́ pé òun jáde léèwé báyìí kó tẹ̀ tó di pé kódà ó lè fi iṣẹ́ ṣakọ gan torí fúnra rẹ̀ gan you will have gotten the energy to stand on your feet. So now ẹ ṣe púpọ̀ tẹ wá sórí ètò àwọn pé tá a bá pè yín lọ́jọ́ mi ẹ mọ̀ wá. A kù wa ẹ̀yin lẹni wá. Ẹ ṣeun o tá a bá dẹ̀ gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa ẹ wo comment section yẹn ẹ ti rí àwọn breakdown nǹkan tó ń sọ mo ti type ẹ̀ síbẹ̀ so ẹ lè wá síbẹ̀ láti wá review wọn kẹ́ check wọn kẹ́ dẹ̀ click àwọn links yẹn. So irú ti Tony Elumelu yẹn ó máa close ní March 31st. So go there, upload your business ideas and everything. Go to NISA lẹ́yìn tẹ́ bá tiẹ̀ jẹ́ agric ẹ lọ sí NISA microfinance bank gbogbo post office náà wà ẹ lọ síbẹ̀ ẹ lọ make enquiry ẹ gba loan lóun ò jágara kì í ṣe pé máa bẹ̀rẹ̀ sí sanwó ní next month wọ́n lè fún yín lọ́dún kan moratorium kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sanwó. So gbà yẹn fáàmì náà ti dúró dáadáa ẹ dẹ̀ lè search Michael Alabi grant náà lórí Google pàápàá jùlọ fáwọn ọ̀dọ́ tó wà ní Ẹgbẹ́dá Ọ̀nà Àrà local government. So ti TEF yẹn is for all in Africa throughout Africa ní 1,000 àwọn èèyàn náà máa mú. So mo dẹ̀ nígbàgbọ́ pẹ̀lú àdúrà pẹ̀lú iṣẹ́ tí wọ́n náà ṣe kí ni kì í kún ṣe tó gbọ́kànlé nìyẹn. Thank you very much. So ní ọṣẹ ọlọ́bẹ̀ ìṣe o gbogbo ẹ̀yin tẹ́ wá sórí ètò lónìí kódà àmọ́ lóore gbogbo ẹ̀yin tẹ́ share ẹ̀ thank you very much. Lágbára Ọlọ́run ire báyìí láàmú bára wa ṣe ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin ìwọ máa wọrí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣèbí Nàìjíríà ni ìgbà yìí dà bàjẹ́ ìgbà yìí á rọ̀ wá lọ́rùn ìgbà yìí ò ní ṣe wá níbi a máa wà láyọ̀ àtàláfíà lágbára Ọlọ́run gbogbo ohun tá a kó àbátàdà wà lẹ́yìn òdì náà á kéré oko wálé àní tàjò gbé sájò àní tó kó gbé sóko gbogbo tá a dẹ̀ fílẹ̀ lé náà ní bàjẹ́ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá bí ilé òní léwọ̀ ọ̀nà òní náà wá tí láti mọ pàdé lórí àkọ́tún ètò yín ètò wa fàájì ẹ̀ṣà pẹ̀lú mọ́gàjì tó wọ Olúmídé Bishop Wí tẹ̀ bá sùn ẹ̀dá tó bọ̀dá nítorí ìfìjọba ẹ̀fọn ó dàárọ̀. Wow. EcoStrong Company Limited, where our core values is commitment to service with integrity. Our mission is to ensure maximum customer satisfaction and solve problems for individuals, households, and institutions in Africa. Our services include real estate and properties management, forex investment and training, project investment scheme, project management, business and management consulting. Our address is Suite 12, South City Building, beside Samsung Complex, Ikotedo, Iyolobe, Dugbe, Ibadan. You can reach us via 080-8842-8360 and you can contact us on WhatsApp via 080-600-35111. EcoStrong Company Limited, commitment to service with integrity.